Awa pejo ijojo ibi. Awa pejo Daniel ijojo ibi. Apa ejo Daniel ijoti ya. Ijojo ibi. Oya o ka jojo. Ope odun to koja lo. Afi jo san ore baba. Feni to ba mo nuro oni lati gbe gba ope. Oluwa to si Ajibola. Olawale imore lo se gbe gba ope. Ope lati kekere titi to fi dagba. Apa ejo. Daniel Ajibola. Oluwa to si. Ma jo ibi ma da kojo kojo. Ajibola ke padi. Ijo ojo ibi lonjo. Asodun modun la asodun modun. Asosu mosu la asosu mosu. Ajibola. Emi re ni o tele yi pe tori ko gbe gba ope. Daniel. Iwa mani kadako lodun tutun yi. Iwa mani foju eri bi lodun to dese wo yi. Daniel Ajibola. Iwa ni MD Blue Macross Limited. MD Isash Media ni keja Eko. Oko olori ade ni ke ba mi boye Ajibola. Spoofsimony yo sore oluwa. Daddy temi loluwa. Pale ife oluwa. Ajibola. Daddy ni oluwa ti mo riri. Baba oluwa dara si mi. Ma gbadun ni tere. Apa ejo. Lojo ibi mu jojo. Daniel. Oluwa to si. Ajibola ma gbadun lo. O ba di la modun ka tun joyo sese. Ka jojo. Ojo yo sese. Eyi ojo ibi toni. Oni fowo e bamo si. Eyi ojo ibi toni se. O de ni fowo e gbaya si.